ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ghulam Ahmad sọ fún wa gẹ́gẹ́ bí a ṣe kà nínú tírà Mansibul Khilafa èyí tí ọmọ Ghulam Ahmad Bashiruddin Mahmud Ahmad khalifa ẹlẹ́ẹ̀kejì fún ìjọ Ahmadiyya èyí tó kọ ní page 28 ń bẹ ó ń sọ fún wa wípé Ọlọ́run ti ṣàdéhùn fún Ghulam Ahmad wípé yansuruka rijalun nuhi ilayhim fúnra Allah subhanahu wa ta'ala ni yóò gbé àwọn èèyàn kan dìde nínú àwọn ẹ̀dá ẹ̀ yálà ó mọ̀ wọ́n àbó mọ̀ wọ́n tí wọ́n ó dìde láti máa wá bú àṣírí wa Ghulam Ahmad ní kẹ̀tíkẹ̀tí. a ti mọ̀ èèyàn máa yá wá ní ẹ̀sìn Islam wípé Ànábì sallallahu alaihi wasallam ìlànà tó fi lélẹ̀ fún ọ náà ni wípé èèyàn dìde láti máa rí ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ àwọn ẹ̀dá kan náà àwọn ẹ̀dá Ọlọ́run àbáwọn ẹ̀dá kan dìde láti máa wá ran ni lọ́wọ́ fún ni lẹ́bùn kó máa túmọ̀ sí wípé Ọlọ́run nífẹ̀ẹ́ ni nítorí wípé kò sọ́nà tí Ṣàítánì tí ó lè gbà fi mú àwọn ẹrú Ọlọ́run àyàfẹ́ni tí ó bá dúró déédéé tó ṣe rẹ̀ lẹ́ni mímọ́ fún ọba tó ṣẹ̀dá ẹnìkan ló kù. torí náà ńkọ́ ká sọ wípé bóyá àbí ìjọ Ahmadiyya wọ́n ń mèkẹ̀ wọ́n ń ní lọ síwájú eléyìí kì í ṣe fún ìjọ Ahmadiyya nìkan àìmọye ìjọ mìíràn tó dìde pẹ̀lú aburú tó sì já sí wípé láyé yìí náà wọ́n pọ̀ ló ń kà àwọn Baha'is wà àwọn tó ń pè ní Baha'is àwọn tó ń ṣẹ̀sìn Baha'ism àwọn náà pọ̀ ló ń kà káàkiri àgbáláyé àwọn náà sì ń make progress èyí owó àwì bẹ́ẹ̀ làwọn àjọ míì náà báwọn náà ṣe wà káàkiri nìyẹn lápèjúwe ṣíyàn nísìn òǹkà mélòó ni Ahmadiyya lágbàńlá yìí ṣé wọ́n tó ṣíyàn ni ṣíyàn tó já sí pé ṣíṣe pé fáwọn tàbí Ànábì sallallahu alaihi wasallam ni wọ́n fi ń ṣí ẹ̀sìn lọ́dọ̀ tiwọn ṣé ó túmọ̀ sí pé Ọlọ́run bẹ pẹ̀lú wọn àwọn tí ẹ̀ tún ń lámìlaka ju ìjọ Ahmadiyya lọ pẹ̀lú wípé wọ́n tún ní odidi country tó ń protect image wọn tó ń protect beliefs wọn tó ń spread àkídà wọn káàkiri àgbáńlá yìí òun náà lódidi country ti ṣe Iran yẹn ǹjẹ́ a lè sọ pé ó túmọ̀ sí pé ìjọ ṣíyàn wọ́n wà lórí ojú ọ̀nà àwọn Ahlus Sunnah wal Jama'ah àwọn èèyàn lè sí lójú ọ̀nà torí pé bí ẹ̀sìn ṣe lágbára nílànà ṣíyàn ní ìlú Iran a fẹ́ lè sọ yí pé kò fẹ́ sí ìlú kan tó jẹ́ ìlú mùsùlùmí yòókù àbí ìlú mùsùlùmí Ahlus Sunnah wal Jama'ah tí ìlànà Sunnah Nabi sallallahu alaihi wasallam ti lágbára ń bẹ. ó túmọ̀ sí pé ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn wípé ẹ wò àwọn tó bá ti mókè tó já sí pé wọ́n ń gbé nǹkan ṣe àwọn èèyàn ẹlẹ́ni Ọlọ́run kódà téèyàn bá ń rí nǹkan ṣe gan tí ó dàbí ẹni pàdúrà ẹ̀ ń gbà pẹ̀lú wípé tó bá ti ń fẹ́ nǹkan ló ń tó lọ́wọ́ ló ń wá owó náà ló ń tẹ̀ lọ́wọ́ yẹ kó ń tọ̀hún yẹn tó máa fura sí rẹ̀ ni torí wípé kì í sábà ṣèlànà àwọn tí wọ́n jẹ́ ní Ọlọ́run lánàá. ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ghulam Ahmad nínú àwọn ọ̀nà tó sọ pé Ọlọ́run sọ pé owó máa ti gbẹ̀ wá báhùn ìkan ládárúkọ yẹn masadiru dakhlil Ghulam masadiru dakhlil Ghulam bó ní owó Ghulam Ahmad ti ń wá minal ghaibi ó ní mo fi ìdí ẹ̀ múlẹ̀ fún wa yẹn ní page 28 nínú tírà Mansibul Khilafa. ọ̀nà míì nínú ọ̀nà tó sọ wípé owó ti bẹ̀ wá bá òun ó ti bẹ̀ wọlé tọ̀hún wá òun ti bẹ̀ dọlọ́rọ̀ òun náà ni wípé nínú Rawhani Khaza'in ìwé tán kó àwọn ìwé Ghulam Ahmad jọ sí volume 22 page 247 ó wà ń bẹ̀ wípé ó ní 27th sign nínú àwọn àmì tó jẹ́ number 27th nínú ẹ̀ of prophethood yẹn nínú àwọn àmì ìjẹ́ ànábì Ọlọ́run ohun Ghulam Ahmad tẹ́lifí mọ̀ pé Ọlọ́run ló ràn wá sáyé òun náà ni wípé is this prophecy about my marriage òun náà ni àsọsílẹ̀ nípa ìgbéyàwó òun which took place in Delhi èyí tó wáyé nílùú Delhi nílẹ̀ India. God sent me this revelation. Ó ní Ọlọ́run ti sọ fún Ghulam Ahmad tẹ́lẹ̀ nínú àsọtẹ́lẹ̀ nínú ìmísí. Ọlọ́run sọ fún wọn pé praise be to God who honoured you. Ọpẹ́ ni fún ọba tó ṣàpọ́nlé ìwọ Ghulam Ahmad. True lineage tó já sí pé ó ṣe ìran rẹ ní ìran kan tó jẹ́ ìran olókìkí àti sọ fún wa nísìn. Ìran Ghulam Ahmad ìran olókìkí ni. Ṣùgbọ́n bàbá ẹ̀ la sọ pé wọ́n ní kì í kírun déédéé yẹn. Àbẹ́rẹ́ pé ìran ẹ̀ olókìkí ni lóòótọ́. Gbọ́ báyìí bàbá rẹ̀ ó wá ayé ló wá títí dọjọ́ alẹ́ bóyá gbèsè ayé ẹ̀ padà yí padà ń gbẹ̀yìn àbí ò padà yí padà wallahu alam ṣùgbọ́n wọ́n tún ní yóò wọ náà tí ò bá kírun déédéé ẹgbọ́n tó fi fèsì fún wọn pé rárá mo lọ́n fẹ́ gbà tí òun sínú náà òun gbọ́ lọ́n gbọ́jú bó ṣe ń sọ yẹn lọ òun kàn lè má máa kírun déédéé
ẹni wúrọ̀ jagunjagun tó ń jáde lẹ́nu bàbá Ghulam Ahmad yẹn lóòótọ́ gbọ́ ala nígbàgbọ́ nínú ọlọ́run a sì nífọ̀kànbalẹ̀ nínú ọlọ́run wa pé ọba tí kẹ́ni ni ṣùgbọ́n al-mu'minul haqiqiyyu yanbaghi an yakuna bayna al-khawfi war-raja mùsùlùmí gidi yajibu an yatawassata bayna al-khawfi war-raja ó gbọ́dọ̀ fi rẹ̀ sáàrin méjì òun ni pé àárín ìmá ní àgbíyèlé dáadáa nípa ọlọ́run pé ọlọ́run ó kẹ́mi àti ìmá ní ìpayà ìyà ọlọ́run pé tí ò bá kẹ́mi tó bá fìyà jẹ mí ńkọ́ bó ṣe yẹ kó rí nìyẹn pé ká sọ fún ẹ pé ìwà aná lòun wuyì kó wá gbaná jẹ pé iná bí báwo ẹ̀yin lẹ dáná ni ẹ fi mí sílẹ̀ ọ̀rọ̀kọ̀rọ̀ nìyẹn o Ghulam wa ń kílèmù wípé ọlọ́run gbé òun dìde láti inú ìdílé kan tó jẹ́ ìdílé rí kí náà fi jẹ́ ní rénú mọ̀lẹ́bí wọn tí ò kọjá wípé agbódegbà ni wọ́n jẹ́ fún ìjọba Gẹ̀ẹ́sì èmi kọ́ ni mò ń sọ eléyìí àwọn àkọọ́lẹ̀ Ghulam Ahmad náà ló ń júwe fún wa oore wo ni wọ́n ṣe nínú mọ̀lẹ́bí tí wọ́n ti bí Ghulam Ahmad kọjá wípé bàbá tó bí ayé náà ló wá káàkiri wallahu al-musta'an ẹ jẹ́ ká gbójú kúrò ń bẹ̀ lọ ní sisi wa ká máa tẹ̀síwájú Ghulam sọ pé true lineage òun ìran tí wọ́n ti bí òun ọlọ́run fi ṣàpọ́nlé fóun as well as true matrimony ó ní ọlọ́run sọ fóun pé apọ́n ọ Ghulam lé látara bíbí ti tiẹ̀ ìran rẹ̀ tó ti jáde àti ìran ìyàwó tí ó fẹ́ ó ní that is God made your lineage also noble and your wife will also come from noble family ọlọ́run sì sọ fún wa Ghulam pé bí mọ̀lẹ́bí ẹ ṣe jẹ́ ìdílé àwọn ọ̀tọ̀nkùlú àwọn èèyàn yéèyàn àwọn apàṣẹ àwọn baálẹ̀ àwọn mágàjí nínú ìlú àwọn tẹnu wọn tọrọ bẹ́ẹ̀ ni ìyàwó tó fẹ́ náà ó ṣe wá láti ìdílé ọlọ́lá Ghulam Ahmad sọ pé this revelation was a prophecy because of which this worry was generated in me because of which this worry was generated in me that how will I arrange the expenses for this marriage ẹ̀rí pé ìdí ọ̀rọ̀ owó ni Ghulam Ahmad tó padà sí báyìí o ó tó padà sí di ọ̀rọ̀ owó ni pé ìgbà tó lọ́n sọ pé kóun fẹ́ yàwó òun wá tún bẹ̀rẹ̀ sí ní dààmú pé ń bò ló ń ti fẹ́ rówó tó ń ti fẹ́ ṣe gbéyàwó báyìí lọ́lọ́run wá fi hàn lọ́kàn balẹ̀ ṣé wọn pé irun ló sọ tẹ́lẹ̀ náà nìyẹn nígbà tí bàbá ẹ̀ fẹ́ kú tó lòun gba revelation pé ọlọ́run sọ pé wàsàmá ìwà tọ́ọ̀rìk ní tó sọ sí lọ́kàn náà ni pé owó iná ìwò láti wá rówó tí bàbá bá kú tán ó tún fẹ́ yàwó iná ìbànújẹ́ owó iná ni eléyìí kì í ṣe ìròrí àwọn ànábì ọlọ́run pé ìjà sí pé wọn kì í ṣàìṣiṣẹ́ kan gbára lé ọlọ́run kan wá ní àwọn òṣè nǹkan kan àwọn òní ṣe tí khasu bil asbab àwọn òní mìíràn kankan táwọn fẹ́ adopt àwọn ó kàn gbára lé ọlọ́run náà ni wọn kì í ṣe bẹ́ẹ̀ ìwé tí Ghulam Ahmad yà nínú ìgbésí ayé ẹ̀ ṣùgbọ́n gbà tọ́lọ ní kó fẹ́ yàwó ó ní tó sọ sínú lẹ́kàn bóun lòún ṣe fẹ́ rówó arrange fún ọ̀rọ̀ ìgbéyàwó ṣíṣe àbẹ́rí nǹkan bẹ́ẹ̀ yẹn ó dá ṣé prophecy tiẹ̀ nílé pé ìyàwó ẹ̀ máa wá láti ìdílé ọlọ́lá ṣé prophecy nìyẹn ṣé ẹnìkan lè máa sọ fún wa pé revelation kan nìyẹn ní tó bá wù Ghulam Ahmad ni kó máa sọ kó máa rọ revelation nínú kọ̀rọ̀ yàrá ẹ̀ gbọ́ ó ń rọ àwọn ọ̀rọ̀ burúkú láti inú yàrá ẹ̀ láti inú ọkàn ẹ̀ minal imlaati shaytaniyya nínú àwọn imlaati tí ṣètọ́nù dictation tí ṣètọ́nù ń pè fún yóò wá sọ fáwọn èèyàn pé tóun sọ pé yóò ṣẹlẹ̀ ń gbà bá ẹ̀rí pé ìyàwó òun ìdílé ọlọ́lá ti wá eléyìí òun ṣe prophecy lẹ́yìn kan bá lóun sàtọ́ tẹ́lẹ̀ pé òun máa fẹ́ ìyàwó kan ọlọ́run ti sọ fún òun pé òun máa fẹ́ ìyàwó kan ìdílé ọlọ́lá ni ó ti wá àbọ̀ wọn ọba ló máa jẹ́ súnmọ́ máa dá hali wọn á dùn hádà nàbó á ṣáà lè pélé ní prophecy àbí ìlànà àwọn ọ̀gbágbá àwọn 419 ní tó ti mọ̀ pé yóò ṣe ní tó ti mọ̀ pé kò jìnnà sí kó ṣe kó wá sọ pé mo ti gbọ́ nínú àsọtẹ́lẹ̀ yìí pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ báyìí ara ẹ ló ń tàn so nínú tí Ghulam sọ fún wa ń bì ní pé inú ọ̀nà tó ń gbà dọlọ́rọ̀ òun náà ni pé ìyàwó tó ń fẹ́ ó wá láti ìdílé ọlọ́lá so òun òwúlẹ̀ dààmú fún pé báwo láṣẹ rówó ṣe ètò ìgbéyàwó náà àbí èlò òun fẹ́ fi ṣe dáórì náà kò wulẹ̀ sí dààmú mọ́ torí pé ìdílé ọlọ́lá lóun ti wá so àwọn ọmọ tó ti lé tọ̀ òun náà ni ìyàwó tó ń fẹ́ abẹ́rẹ́ nǹkan báyìí Allahu musta'an nígbà tó lọ́n sọ fún Ghulam wípé yóò fẹ́ ìyàwó wọ́rí àkọ́kọ́ tó kọ́ wà nínú ọkàn ẹ̀ òun náà ni pé báwo lówó ṣe fẹ́ jáde báwo lówó ṣe fẹ́ rówó tó ń fẹ́ fi ṣe owó iná ni a rí i pé ìròrí owó kókó nínú làákàyè àfa Ghulam Ahmad nígbà kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí revelation kan tí mo kà nínú ìwé àtẹ́fíkìrọ̀ ìwé revelation Ghulam Ahmad ó sọ ń bẹ̀ ní page 804 wípé inni ma'allahi fi kulli halin Ghulam sọ pé òun bẹ pẹ̀lú Allah ní gbogbo ìgbà òun fi gbogbo ìgbà bẹ pẹ̀lú Allah subhanahu wa ta'ala kò sígbà kan tó ń fi Ọlọ́run sílẹ̀ ọ̀rọ̀kọ́rọ̀ lélẹ́yìí tí yẹn máa sọ pé òun bẹ pẹ̀lú Allah ní gbogbo ìgbà ọ̀rọ̀kọ́rọ̀ ni kò correct
torí pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni ẹ́ wọ́n bẹ pẹ̀lú Allah nígbà tó bá ẹni tí ìgbésí ayé ẹ̀ kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn flaws, ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe, ọ̀pọ̀lọpọ̀ àṣìsọ, ọ̀pọ̀lọpọ̀ ìwàkiwà irú Ghulam Ahmad yìí kó wá sọ fún wa pé òun bẹ pẹ̀lú Allah ní gbogbo ìgbà. Ọ̀rọ̀kọ̀rọ̀ ní ẹ̀yàn ọmọ yàwá nurse Islam, ọ̀rọ̀ tí òwe tí gbọ́ ni. Àbó tó kù káṣẹ̀ tó máa sọ fún wa pé àwọn ìwàkiwà wà ní gbèsè ayé Ghulam Ahmad. Ẹ lọ gbọ́ àwọn kéṣe tí mo ti pè fún yín tẹ́lẹ̀ yẹn. Insha Allahu ta'ala ẹ ó rí wípé eléyìí ò yẹ lẹ́ni tó yẹ ká pè lẹ́ni Ọlọ́run, kódà kò lẹ́tọ̀ọ́ sí ìmáàmù lábúlé ká tó wá sọ wípé yóò jẹ́ sífù máàmù nígboro. Èdè tàbí pé á tiẹ̀ wá ro ipò ànábì Ọlọ́run, á tiẹ̀ wá rò ó kàn. Inni ma Allahi fi kulli halin. Ghulam sọ pé òun bẹ pẹ̀lú Allah ní gbogbo ìgbà. Lọ́dọ̀ mi mo rayọ Allah yẹn, mo rayọ kúrò nínú revelation tó ló ń gbà látọ̀dọ̀ Ọlọ́run yẹn. Ẹ̀yọ́ mayọ̀ ọ́nẹ́sì Islam tí Ghulam bá ló ń gbà yìí ní sí látọ̀dọ̀ Ọlọ́run. Kò sí ní sí kan mọ́ lẹ́yìn ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kò sí wahyi mọ́, kò sí revelation mọ́ lẹ́yìn Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn gbàtà nàbì ti kú láyé, al-yawma akmaltu lakum dinakum, ẹ̀sìn ti wá ti pé. Tánàbí Isa ọmọ Maryam bá padà wá nígbẹ̀yìn ayé, ṣẹ̀ríà ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun náà ni yóò fi dájọ́. Ghulam Ahmad náà sọ fún wa pé òun fi ṣẹ̀ríà Muhammad dájọ́ torí pé ànábì lòun ò sí mọ́fin tuntun ní ìwà gẹ́gẹ́ bí àwọn àfá Ahmadiyya ṣe ń pariwo tọ̀sán tòru wípé Ghulam Ahmad ànábì ni ṣùgbọ́n kò mú òfin tuntun ní ìwà, òfin tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ ṣẹ̀ríà Muhammad sallallahu alayhi wa sallam ló fi ń ṣèdájọ́. Ẹbẹ̀ lọ́wọ́ wọn inú ṣẹ̀ríà Muhammad wo ló wà wípé kèfèrí ní gbogbo àlùmọ̀ Muhammad sallallahu alayhi wa sallam yẹn torí pé wọn àgbà fún ọmọ tó dìde láti inú igbó Qadian níbẹ̀ yẹn lábúlé kan tó ń pè ní Qadian nílẹ̀ India. Níbo inú ṣẹ̀ríà Muhammad wo nìyẹn wà ní gbogbo àlùmọ̀ Ànábì sallallahu alayhi wa sallam ó fi di kèfèrí tíjọ Ahmadiyya pé gbogbo wọn ní kèfèrí torí pé wọn àgbà fún Ghulam Ahmad. Inú ṣẹ̀ríà Muhammad wo nìyẹn? Inú ṣẹ̀ríà Ànábì wò lélẹ̀. Wallahu al-musta'an. Àtàwọn míì tá tó padà máa sọ nígbà tá bá sọ débi abala ṣé Ghulam lófin àbí kò lófin gẹ́gẹ́ bí n tó ń claim inni ma Allahi fi kulli halin. Revelation tó ló ń gbà yìí pé Ọlọ́run sọ fún un pé ìwọ Ghulam Ahmad ó ń bẹ pẹ̀lú Ọlọ́run ní gbogbo ìgbà. Àbẹ́wò nǹkan nísìn ṣé Ghulam ló ń sọ̀rọ̀ ní àbọ́lọ́run ló ń sọ̀rọ̀? Inni ma Allahi fi kulli halin, mo ń bẹ pẹ̀lú Ọlọ́run ní gbogbo ìgbà. Ọlọ́run ló dẹ̀ fi ránṣẹ́ sí. Èwo ní káàdì mú bẹ̀ nísìn ta ló ń bẹ pẹ̀lú ara wọn? Inni ma Allahi, èmi Ọlọ́run mo ń bẹ pẹ̀lú Ọlọ́run ní gbogbo ìgbà. Ṣé Ghulam ló ń sọ̀rọ̀ ní tọ́lọ́run wá ń bá a sọ? Àbẹ́gbọ́ kò sí kúl nínú ẹ̀ pé kúl inni ma Allahi fi kulli hal gẹ́gẹ́ bọ́lọ̀ yìí ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí kanú suratul jinni قل إنما أدعو ربي ولا أشرك به أحدا قل إني لا أملك لكم ضرا ولا رشدا قل إني لن يجيرني من الله أحد ولن أجد من دونه ملتحدا. أنا ريت قل نطلع بفك النبي صلى Ọlọ́run sọ fún pé sọ báyìí ẹ ti mọ̀ pé Ànábì sallallahu alaihi wasallam ló ní ọ̀rọ̀ yẹn ṣùgbọ́n níbí Ghulam sọ pé Ọlọ́run sọ pé inni ma Allahi fi kulli hal. Ọlọ́run sọ fún un pé èmi Ọlọ́run mo ń bẹ pẹ̀lú Ọlọ́run ní gbogbo ìgbà. Àbí Ọlọ́run ló ń pè rẹ̀ ní Ghulam Ahmad inni dájúdájú èmi Ghulam Ahmad mo ń bẹ pẹ̀lú Ọlọ́run ní gbogbo ìgbà. Ẹni tó sì fi revelation yẹn ránṣẹ́ òun náà ni Allahu subhanahu wa ta'ala àbí aláṣẹ Ghulam Ahmad tó pè ní Ọlọ́run. So ẹyọ Allah kú ẹ̀ ń bẹ̀ kẹ́ fi alimalu síbẹ̀ ìtumọ̀ revelation yẹn lọ́dọ̀ mi òní pé ńgbà tí mo sọ́dí gbèsè ayé Ghulam Ahmad yìí dáadáa kó n tẹ́ ẹ ti gbọ́ ẹ̀yàn máa yá wa aṣẹ̀mẹ́yẹ bọ̀ lápò ní à ń tẹ̀síwájú ohun tá a lè wí revelation yẹn tá a lè tú sí ni pé inni ma al-mali fi kulli halin. Èmi Ghulam Ahmad o ìròrí mi ò pa sófo lórí ọ̀rọ̀ owó nígbà kọ̀ọ̀kan bó ti rí ni ẹ̀yàn máa yá wa wọ́n ní bàbá ẹ̀ fẹ́ kú ó ní ha mo láti máa rówó báyìí wọ́n ní kó fẹ́ yàwó ó ní ha bó mo ti fẹ́ rówó ṣègbéyàwó báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìròrí owó yìí náà ṣá ni ní gbogbo ìgbà. Níbò míì ó ní Ọlọ́run sọ wípé inna Allaha ma'i fi kulli halin inna Allaha ma'i fi kulli halin. Ọlọ́run bẹ pẹ̀lú òun Ghulam Ahmad ní gbogbo ìṣesí yòówù tí òun bá wà. Ọlọ́run bẹ pẹ̀lú òun Ghulam Ahmad ní gbogbo èyí yòówù náà àwọn ìṣesí tí òun bá wà yẹn tó gbogbo àyíkáyè tó ń bá wà Ọlọ́run bẹ pẹ̀lú òun. Irú revelation wo nìyẹn? Ṣé òun ló ń bẹ pẹ̀lú Ọlọ́run àbọ́lọ́run ló ń bẹ pẹ̀lú ẹ rí yẹn nù àtẹ́bíkìrọ̀ page 788 káàdì yẹn náà mú bẹ́ẹ̀ tàbá kúrò ń bẹ̀ tá a lọ sínú ìwé Haqiqatul Wahyi tírà Haqiqatul Wahyi. Làbárè tí a fi gbọ́ nípa wípé ìgbà tí Ghulam Ahmad sọ pé Ọlọ́run fún òun ní wahyi wípé bàbá tó bí òun máa kú láìpẹ́ tí a sọ pé ìbẹ̀rù bojú gba ọkàn ẹ̀ kankan lórí pé kí la fẹ́ máa jẹ tí bàbá bá kú. A sọ fún wa pé tawakkulu Ghulam Ahmad 0 ni gbogbo ìgbà ẹ̀rù tí bà ó náà lẹ̀rù owó torí pé kò fẹ́ kankan ṣe ní gbogbo iṣẹ́
tí bàbá tó bí ní kó máa ṣe. ọ̀rọ̀ náà látò lè ká pẹ̀lú èdè Lárúbáwá ẹ wo tírà Haqiqatul Wahyi page 94 kìí ṣe page 94 page 198 nínú tírà Haqiqatul Wahyi. nínú àwọn sáyẹ̀nsì tí Ghulam Ahmad mú wá tó bí 200 tó fi pè é ní àwọn àmì tẹ́sí mọ̀pá ànábì Ọlọ́run lòun ẹ wo sign number 22 mbẹ́ sign number 22 so ẹ rí ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn kà níbẹ̀ bí ìjọ̀gbọ́jọ́ ṣe mú àtìpáyín kékeré lórí wípé kí lá máa jẹ tí bàbá wa ò bá sí mọ́. bákan náà ní page 94 náà tírà Haqiqatul Wahyi ẹ̀ka ń bẹ̀ náà tó ní Ọlọ́run sọ fún wọn nípa ìyàwó tó máa fẹ́ wípé ìdílé ọlọ́lá ló máa ti wá wọ́n tẹ̀ sọ fún wa pé irú ròrí yẹn kì í ṣe kò túmọ̀ sí pé prophecy lélẹ̀ torí ẹni tó fẹ́ ṣe nǹkan ó mà wípé bí báyìí lòun ti fẹ́ ṣe èèyàn tó lówó ẹ̀ lọ́wọ́ ọmọ ọlọ́lá ni tó lówó lọ́wọ́ tí ó fi fẹ́ ọmọ ọlọ́lá kò gbọ́dọ̀ tó máa prophesy fún wa wípé Ọlọ́run sọ fún òun kó máa fẹ́yàwó láti ìdílé ọlọ́lá torí pé ẹni tí ìṣọ́ ọlọ́lá gan fẹ́yàwó nílé ọlá ká tó wá sọ pé ẹni tí ó jáde láti ìdílé ọlá. ẹ wo page 94 Ghulam sọ ń bẹ̀ nísàlẹ̀ níbi footnote wípé ay qad manna Allahu alayka idh khalaqaka fi a'ilatin sharifa wa muhtarama wa dha'i'ati as-sit wa dhati wajaha ثم من عليك ثانية أن زوجتك كانت عائلة محترمة من السادات من مدينة دلهي. so revelation yìí náà la kà ń bẹ̀ yẹn wípé ìyàwó máa wá láti ìdílé ọlọ́lá. nínú tírà Siratul Mahdi ọmọ Ghulam Ahmad Bashir Ahmad ó ṣàlàyé fún wa ń bẹ̀ ní story number 294. ó ní nígbà tí Ghulam Ahmad àtàwọn kan náà mọ̀lẹ́bí wọn tí wọ́n pín property kan bóyá bí ilẹ̀ láàrin ara wọn. wà akhbaratni walidati ọmọ Ghulam sọ pé ìyàwó Ghulam ti ṣe ìyá àwọn ó sọ fún òun wípé ìyànáhù ba'da hadha taqsim lẹ́gbà tí wọ́n pín ilẹ̀ yẹn tán bí ayyamin qalila tó tó bí ijọ́ mélòó lẹ́yìn ìgbà yẹn ihtaja hadratu ila al-mal Ghulam Ahmad nídìí àwọn owó kan láti fi ṣe nǹkan li injazi ba'd al-maham ad-diniyya ó fẹ́ lówó yẹn láti ná sí àwọn àlámọ̀rí ẹ̀sìn kan lọ́dọ̀ Ghulam Ahmad gbogbo owó ṣá torí ẹ̀sìn náà ni. faqala li ó wá sọ fún ìyàwó ẹ̀ pé àti ní huliyaka ó ní kó fún un ní àwọn jewelries ó ní fún mi ní àwọn jewelries fún mi láwọn jewelries Ghulam Ahmad tọrọ àwọn jewelries ìyàwó ẹ̀ ó ní kí ìyàwó òun fún kó lọ gbé kó lo jewelries jáde. wa ana arhanuka ó ní wa ana arhanuki bustani máa fún ẹ ní àwọn ilẹ̀ mi tí mo níbi báyìí ọgbà oko mi máa fi dógò fún ẹ lórí owó ìyẹn ni pé ká fi ṣe pàṣípààrọ̀ ibẹ̀ collateral fún nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ìyàwó ẹ̀. fastada'a fi Qadiyan na'ib al-katib fil mahkama ni wọ́n bá pe ẹni tó jẹ́ alámòjútó àti òǹkọ̀wé ní ilé ẹjọ́ ní kóòtù yìí pé kó wá bá wọn kọ ètò ìyàwó àti tóun fẹ́ fi dúró láàrin òun àti ìyàwó òun. wa akhbarani ba'da dhalika bi annahu kataba muddata ar-rahni 30 aman ó lóun yá owó yẹn òun yá gbogbo àwọn jewelries yẹn láti tà láti lè fi ṣe owó òun dẹ̀ fẹ́ fi ilẹ̀ yẹn dógò fún nǹkan bíi 30 ọdún tí mo fẹ́ lò ń bí òun náà nìyí ṣe ẹ mọ báwo ni àwọn jewelries ìyàwó Ghulam Ahmad ṣe pọ̀ tó lè fi ilẹ̀ tó níye tó ká tó lè fi dúró fún bí 30 ọdún. mo lérò pé ìyẹn náà ní ṣe ó ti yá wa tá a jẹ́ onílàkàyè ìyẹn ni pé owó wà lọ́wọ́ ìyàwó ẹ̀ wọ́n ní jewelries nílé tó pọ̀ rẹpẹtẹ ìyàwó ànábì nìyẹn o àwọn ìyàwó ànábì ti wá sallallahu alayhi wa sallam àmọ́ wọ́n á ń ṣe àsọ pé àwọn máa ń ṣe òṣùpá kan òṣùpá méjì òṣùpá mẹ́ta tí èéfì ò ní rú nulẹ̀ ànábì sallallahu alayhi wa sallam. wọ́n á bèrè pé kílẹ̀ wá ń jẹ ó ní náà ń ṣọ alẹ́ lásùwàdáyì àtàmúrù wàlímà omi làbídùn àtomi náà làwọn ń jẹ. àwọn ìyàwó ànábì nìyẹn sallallahu alayhi wa sallam tí wọ́n ń pè bí mánú tó ń fara da nǹkan fún ọkọ wọn fọ́pọ̀lọpọ̀ àsìkò. ìyàwó Ghulam Ahmad ti tiẹ̀ òun ní ọ̀pọ̀lọpọ̀ jewelries nílé tí ebi sì ń pa ọ̀pọ̀lọpọ̀ yẹn tí ìyàn mú ní ilẹ̀ India láwọn àsìkò tá à ń sọ wọ̀nyí ebi àti ìyàn pọ̀ púpọ̀ láwọn àsìkò náà. abẹ́rẹ́ ẹ̀rípa àwòkọ́ṣe ni ìdílé Ghulam Ahmad jẹ́ lóòótọ́ fún àwọn ará ilẹ̀ Qadiyan torí pé mi ò rò pọ́mọ Yorùbá ó wà á gọ̀ débi pé àwọn máa gbádùn ilé ànábì àwọn máa wá san ìṣákọ́lẹ̀ àwọn ìyàwó ànábì àwọn èèyàn máa fi ra góòlù sílé. wallahu almusta'an wallahu almusta'an. nínú àwọn ìwádìí mi mo tún bá pàdé ní story number 368 sórí ta kàtán yẹn tẹ́ ẹ bá gbàgbé
òun náà ni story number 294 ní 368 ọmọ Ghulam Ahmad Bashir Ahmad sọ nínú tírà Siratul Mahdi wípé لقد رأيت صيغة الرهن الذي بموجبه قد رهن عليه السلام الرهن الذي بموجبه قد رهن عليه السلام بستانه لوالدتنا Ọlọ́run rí ìwé àdéhùn tí bàbá àwọn Ghulam Ahmad tọwọ́ bọ̀ láti lè fi ilẹ̀ tó pọ̀ láti lè fi dógò fún jewelry tó fẹ́ gbà lọ́dọ̀ ìyàwó ẹ̀ láti lè ta láti lè fi ṣòwò. Ó ní innaha wasiqatun musajjalatun fi ad-dawa'ir al-hukumiyya wa tarikhuha 25 Yunio 1898. Ó ní déètì tí wọ́n kọ ìwé náà sílẹ̀ nílé ẹjọ́ ní court òun náà ní 25th of June 1898 ọdún tó jẹ́ nìyẹn ọjọ́ àtòṣù. wal mablagu muqabilu rahni huwa, ó ní bákan náà owó tí ó gbà láti lè fi ilẹ̀ yẹn dógò lọ́wọ́ ìyàwó Ghulam Ahmad, owó yẹn jẹ́ owó tó gbà lọ́dọ̀ ìyàwó ẹ̀ ó jẹ́ 5,000 nínú ẹ̀ jẹ́ 5,000 rupees. ẹ jẹ́ ká gbọ́ dáadáa 5,000 rupees 5,000 rupees yìí sẹ́ àníṣẹ́ millions of naira nìyẹn tá a bá sọ pé dollars, owó tó pọ̀ ní bàjẹ́bàjẹ́. ẹ̀ ń lé ànábì nìyẹn ò níyàwó ti ní adúrú owó tó tó bẹ́ẹ̀ yẹn lọ́wọ́. ṣé gbogbo project dẹ̀ ti tán gbòòrò tí wọ́n lè fowó ṣe? Ọlọ́run ni mùsàánù. ṣe rí pé ilé ọlá níyàwó Ghulam Ahmad ti wá lóòótọ́. ṣé ilé ọlá ni? ilé ọlá náà ló ti kó gbogbo dúkìá yẹn, ló ti kó gbogbo ẹ̀ wá. 5,000 nù tí ó yá ó jẹ́ owó naqdan wa 1,000 rupiya minha afwan. ó ní 5,000 ní gbogbo owó yẹn jẹ́, 1,000 nù ẹ̀ ni ó jẹ́ owó gangan tí Ghulam yá, tí ìyàwó Ghulam yá ọkọ ẹ̀ Ghulam Ahmad. walbaki fi suratul huli, ìyókù tá a lè quantify di 4,000 rupees. òun ni iye tí àwọn nǹkan ẹ̀ṣọ́ tí ìyàwó yẹn nílé tó ká. ẹ wo bá dúró owó yẹn bí ó ṣe pọ̀ tó. walaqad kutibat sigatu rahni min qibal hadrati bil kalimati taliya. so kí n má tẹ̀síwájú, arákùnrin yẹn ọmọ Ghulam Ahmad ó wá ní ìwé yẹn tó wà ní court ń bẹ̀ wípé language tí wọ́n fi kọ́ wordings ẹ̀ gangan òun náà ló ń fẹ́ kọjáde fún wa yìí. ìyẹn ni pé bí Ghulam ṣe ṣàdéhùn wípé òun fi adúrú owó yìí òun fi àbí ilẹ̀ yìí tó wà ń bí báyìí òun fi dógò fún tóun fẹ́ gbà lọ́wọ́ ìyàwó òun tó tó nǹkan iye báyìí òun dẹ̀ ní lọ́kàn láti dá padà fún kó tó tó nǹkan bíi 30 ọdún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. òun náà ni àwọn àṣàmà tí ó wà nínú ìpilẹ̀ṣẹ̀ owó Ghulam Ahmad àkàṣírí owó ẹ̀. ìkànnù ẹ̀ láàrin yẹn o, oníyàwó òun ọmọ ìdílé ọlọ́lá ni, àtòtílé tọ̀ ni, ọmọ èèyàn sàn òun náà ni. so torí náà nínú àwọn ibi tí ọ̀rọ̀ Ghulam Ahmad gbà jáde ó nìyẹn gẹ́gẹ́ bí ó ṣe sọ fún àdẹ̀sọ wípé kódà tó bá jẹ́ pé bó ti rí náà nìyẹn. àníṣe àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam àwòkọ́ṣe ni wọ́n, gbogbo náà kọ́ lọ́mọ tálíkà, ṣùgbọ́n talẹ̀ nínú kódà màmá wa Zainab bintu Jahsh tó ní lọ́wọ́ díẹ̀ nínú àwọn ìyàwó Ànábì, ó ní lọ́wọ́ yẹn ni pé ó ní àrísìkì lọ́wọ́. òun náà ń pè ní umul masakin, ó máa ń fẹ́ràn kó máa ń tọrẹ fún àwọn aláìní púpọ̀ nínú àwọn mùsùlùmí. a máa ṣe oore tó pọ̀ fáwọn mùsùlùmí pẹ̀lú ẹnu wọn bá ọ̀rọ̀ tí Ọlọ́run ọba lè kí ọlá tó jogún fún. bẹ́ẹ̀ sì ni gbogbo aná lámà màmá wa Khadija, gbogbo ọ̀rọ̀ tó ní ó fi jí Ànábì Muhammad sallallahu alaihi wasallam kò wúlẹ̀ ni ó yá máa ṣèwé fún mi pé ó dáwó yìí padà nígbà báyìí rárá. gbogbo tó ní ó fi jí Ànábì pé máa ná sójú ọ̀nà àtọ́lọ̀. ó ra ẹrú sílẹ̀ kó lóko wàhálà lẹ́yìn ìgbà tán di mùsùlùmí táwọn olówó wọn fìtínà wọn ṣe ń tìtorí Allah subhanahu wa ta'ala ni. irú ìyàwó làwọn ìyàwó Ghulam Ahmad jẹ gan. ìyàwó Ghulam Ahmad tá à ń sọ yìí tó ń tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú ọkọ ẹ̀ àtọkọ náà tó ń gbawó tó lòun fẹ́ náà fi sabilillah. ṣé fi sabilillah ló náà sí àbí fi sabili Ghulam Ahmad? ẹ gbọ́, ṣé fi sabilillah òun náà ni Ghulam lọ náà owó náà sí àbí fi sabili Ghulam Ahmad? nínú àwọn ìsàlẹ̀ ọ̀rọ̀ Ghulam Ahmad àtàwọn ọ̀nà tí arísìkí gbà yíya wá bá òun náà ní tá a lè pè ní gbígbàdúrà èyí tó lọ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àfà Abdullahi al-Ghazinawi tá a sọ ń jọ sí tó ní tàwákùl lòun fẹ́ máa fi ṣayé kọ́lọ̀ nǹkan máa ṣílẹ̀kùn futuhat fún un láì ṣiṣẹ́ láì ṣàbọ̀. ẹ wo page 199 náà tíra Haqiqatul Wahyi. Ghulam ń sọ ń bẹ̀ fún wa wípé ó láwọn àgbà kan rí òun gba ìlhámù tóun gbà yìí, ìyẹn ìlhámù tí Ọlọ́run sọ fún òun bẹ̀ wípé alaysa Allahu bikafin abida. ó ní lásìkò tó ń gba ìlhámù yẹn
في أيام كان معاشنا وأسباب راحتنا كلها تعتمد على دخل والد الزهيد. ó ní lásìkò náà bàbá àwọn ló ń gbára lé tó já sí pé ọ̀nà tí bàbá náà ń gbà rówó ń gbà náà gan kò tó nǹkan lọ́nà kan tá a lè gbà jẹ. lẹ́rú ṣe bá wọn pé tí bàbá yìí bá kú kí làwọn fẹ́ máa jẹ báyìí. ولم يكن أحد من الناس يعرفني kò sẹ́nìkan tó dáhùn mà òun Ghulam Ahmad wa kuntu qamila dhikri munzawiyan fi zawiyati al-khumul fi qaryatin ghayri amiratin hiya Qadian. òun dágbé nílùú Qadian ní ìlú tó já sí pé abúlé kò kan ní ìletò kan ní tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò tiẹ̀ gbórúkọ ẹ̀ lágbàńlá ayé tó já sí pé ọ̀pọ̀ ò mọ̀ kì í ṣèlú tó lókìkí kò sẹ́nìkan tó gbórúkọ ọ̀hún. summa wajjaha Allahu ilayya alaman hasba nubu'atihi lẹ́yìn ìgbà náà lọ́lọ́run wá darí ayé sọ́dọ̀ ọ̀hún ó wá ní kí àwọn èèyàn àwọn ẹ̀dá ẹ̀ kí wọ́n máa wá kó ọ̀rọ̀ wá bá wọn nílé. wa'anani bil mal ọlọ́run sì ṣí fatu owó fóun ó fi owó ran òun Ghulam lọ́wọ́ bí futuhatin mutataliya pẹ̀lú pé ọlọ́run ṣí ilẹ̀kùn àánú fún òun la ajidul kalimati li zikriya. Ghulam ní ó kọjá ní tóun lè ròyìn tán o ó kọjá ní tí òun lè ròyìn. ọlọ́run wá ní kí àwọn èèyàn máa wá kó owó wá fóun Ghulam Ahmad ní kẹ̀tíkẹ̀tí. àwọn owó tó lóun rí kójọ látara futuhat ilahiya látara ilẹ̀kùn oore tó lọ́lọ́run ṣí fún un tó wó kàn bẹ̀rẹ̀ sí ní yàwòlé iye tó jẹ́ ó wà ní péjì yẹn ṣùgbọ́n inshallah ta'ala tí n bá padà débẹ̀ á padà máa mẹ́nu kan ní page 199. bákan náà tá a bá lọ sí page 419 a ó tún rí irú ẹ̀ náà kà níbẹ̀ náà irú ọ̀rọ̀ tá a kà ní page 199 yẹn irú ẹ̀ náà ló wà ní page 419. ẹ jẹ́ kí a kúrò ńbẹ̀ ká lọ sínú àkọsílẹ̀ mi tó jẹ́ ti Ghulam Ahmad kí ló sọ nípa wípé nínú ọ̀nà tí owó ń gbà yọjú sóhun tó ń gbà wọlé tọ̀hún náà nípa àwọn èèyàn kan kó owó wá fún un lóhun ò tiẹ̀ láì tiẹ̀ máa ń bọ́ wáwo lè ṣe jẹ́ ń bo lówó náà ti ń wá. nínú tírà arba'in ti Ghulam Ahmad page 11 ó ń sọ ń bẹ̀ níbi footnote lọ́wọ́ ìsàlẹ̀ wípé ó ní òun ti sàsọ tẹ́lẹ̀ pé òun Ghulam Ahmad oníṣẹ́ aláìlékè ẹ̀ nílé ayé yìí pé ọlọ́run sọ fún un wípé inna naj'alaka mashhuran fil alami ويرفع اسمك في جميع البلاد ولن يبقى أحد لا يعرف اسمك. ó ní ọlọ́run ti ṣàdéhùn fún un pé àwọn ọlọ́run á gbé wọ Ghulam Ahmad ga ó ní ó lókìkí kò síbi tí wọ́n ti ní gbórúkọ rẹ̀ gbogbo èèyàn ni ó mọ̀ ẹ́ kò ní kú ẹnìkan tí ò ní mọ orúkọ rẹ̀. ẹ̀rí ولن يبقى أحد لا يعرف اسمك. mo ká irọ́ tó pọ̀ májọ Ahmadiyya lẹ́nu nínú ẹ̀ ò lélẹ̀ nínú ọ̀rọ̀ àfáà Ghulam Ahmad àbí Prophet Ghulam Ahmad a rí ọ̀pọ̀lọpọ̀ irọ́ ní inú ẹ̀ nínú àwọn àsọdùn ìkan náà lélẹ́yìn náà pé ọlọ́run ní kò ní ṣẹ́kù ẹnìkan tí ò ní gbórúkọ Ghulam Ahmad láyé kódà Nábì wa sallallahu alayhi wa sallam ọlọ́run ò sọ bẹ́ẹ̀ fún wàláhì ọlọ́run àríwé eléyìí kanu Kùránì bẹ́ẹ̀ láàṣírí kanú nínú hadith Nábì sallallahu alayhi wa sallam ọlọ́run kan sọ pé wa rafa'na laka dhikrak tẹ́bá ti ń gbọ́ tán pèrún ọ̀rọ̀ yẹn ti yé wa pé wa rafa'na laka dhikrak ọlọ́run gbórúkọ ànábì ga àmọ́ kó wá sọ pé walan yabqa ahadun la ya'rifu ismak kò ní ṣẹ́kù ẹnìkan tí ò mórúkọ wọ Ghulam Ahmad gbogbo ayé yìí ẹ̀yìn mayawa nurse Islam ẹ sọ fún Jamadiya ní kí wọ́n dẹ̀ díẹ̀ ká dẹ̀ díẹ̀ torí pé ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ tó ṣe yí o wà láhùn ẹbí lọ Dr. Tìmẹ́yìn PhD in Arabic language ma ma'na lan ayu harfin lan arafi wo ni lan lan yufidu an-nafya al-istiqbali ẹ̀gbọ́ an-nafy at-ta'bidi lan ààfin negate nǹkan ni pé kò ní rí bẹ́ẹ̀ títí láíláí Ghulam ní kò ní ṣẹ́kù ẹnìkan tí ò ní mọ orúkọ ọ̀hún èèyàn mélòó ló ti wá ta ní ìtàlẹ̀ nínú àgàn nílẹ̀ Yorùbá ń bí èèyàn mélòó ló mọ Ghulam Ahmad nílẹ̀ Haúsá nílẹ̀ Yíbò kódà láwùjọ ti wá ń bí lẹ́lẹ̀ Áfíríkà ká tó wá sọ pé gbogbo àgbà ńlá yìí ṣùgbọ́n ó lókìkí kò ní kú ẹnìkan láyé tí ò ní mọ̀ wọ Ghulam Ahmad Ghulam ìyá láṣì ń parọ́ fún ẹ wàláhì irọ́ burúkú ti báyé ìyá láṣì jẹ ìyá láṣì ṣé kódà téèyàn bá wẹjú ju nǹkan míì lọ náà gan tó rìnà ju arìnà gan lọ ìyẹn gbọ́dọ̀ máa sọ orí eléyìí pé kò ní ṣẹ́kù ẹnìkan tí ó mọ̀ ámbélé ń ta sí ẹ̀yìn yẹn wa ṣé òkìkí jẹ́ nǹkan kan téèyàn máa fi ń ṣe fáàrí ìpè ibi táwa yìí níyì dé ta ló gbajúmọ̀ tó owó Ghulam ò tí ì gbajúmọ̀ tó owó Ghulam ò tí ì gbajúmọ̀ tó owó àbí Ghulam Ahmad gbajúmọ̀ tó ṣe ìtọ́ni iyì kan ló wà lára owó iyì kan ló wà lára ṣètọ́ọ̀nù tó já sí pé
tẹrú tọmọ oníkálukú wọn náà ló ń wá owó káàkiri ṣèyítọ́nù fúnra ẹ̀ náà sì ní òun náà ṣaláì ló kọ dé gbogbo ayé kò sẹ́ni tí ò fẹ́ mọ ìṣù ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà ẹlòmíì lè wà kó mẹ́tì ẹ̀ máa ń tán pé ṣèyítọ́nù rárá tẹ̀ra ṣé kò ṣeé ṣe ni ṣùgbọ́n kí ọlọ́run Ghulam wá ṣàdéhùn fún wípé kò ní ṣẹ́kù ẹnìkan láyé tí ò ní màwọ́ Ghulam Ahmad irọ́ ti báyé Yalash náà jẹ́ ìyẹn ọlọ́run Ghulam Ahmad tó ń sọ ọrú eléyìí mo sọ pé ọlọ́run wọn yàtọ̀ fọlọ́run wa gẹ́gẹ́ bóun fúnra ẹ̀ náà ṣe sọ wípé ọlọ́run tí àwọn ń sìn ó yàtọ̀ fún ọlọ́run táwọn mùsùlùmí ń sìn zakayi àwọn hajj àwọn gbogbo táwọn ń ṣe ó yàtọ̀ fún táwọn mùsùlùmí yòókù ẹ ṣe dábẹ́ yẹn ẹ ṣe tẹ́ ẹ̀ jẹ́ kí ádámù jìnnà ẹ̀yin náà ìwúrú ìbára yìí nìsín kò sí ọgbọ́n tí Jamadiya fẹ́ dá sí tí wọ́n fi lè fi tú pé n tó sọ ni pé àwọn tó máa mọ̀ wọn máa pọ̀ ju àwọn tí ò ní mọ̀ wọn lọ ok ṣé tẹ bá ti sọ̀rọ̀ sílẹ̀ nísìnyí ká fi yín lẹ̀ kẹ́kẹ́ máa ṣe tẹ̀síìrì bó ṣe wù yín ṣáyìn náà lè gbà kẹ́nìyàn máa tú ọ̀rọ̀ yín síbẹ̀ ṣe fẹ́ èdè nìyẹn tá bá ti gbé èdè jáde lẹ́nu àwọn èdè kan ṣe yí ṣùgbọ́n irú eléyìí kò ṣe é yí náà ń porúkọ ẹ̀ wala yabqa kò ní ṣẹ́kù ahadun ẹnì kankan la ya'rifu ismak tí ò ní mọ orúkọ wa Ghulam Ahmad mo ti kà á fún yín nínú kẹsẹ̀tì díẹ̀ nínú àwọn irọ́ Ahmadiyya náà 1 to 33 níbì kan tí mo ti lọ sọ pé ó ní bẹ́yàn 3 4 bá jókòó wọn ní ṣaláì rántí òun Ghulam Ahmad sí dáadáa wàláhì irọ́ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àsọtẹ́lẹ̀ tí àfáà yìí máa ń sọ pé ó ṣẹlẹ̀ tẹ bá lọ kíyèsí dáadáa tatahaqqaqu tilka nubu'atu tahaqquqan aksiyan àwọn àsọtẹ́lẹ̀ yẹn ẹ rí i pé ṣe ló wáyé níyàpá sí nǹkan tí Ghulam ní yóò ṣẹlẹ̀ ohun tó ní yóò ṣẹlẹ̀ ìdàkejì ẹ̀ ló ṣẹlẹ̀ tó bá ní ọlọ́run ní àwọn olókìkí àwọn èèyàn máa yìn ní àwọn èèyàn sì máa bú ní nǹkan tó ọlọ́run ẹ̀mí ń bẹ̀ yẹn ọlọ́run ẹ̀yà láṣì torí pé Allah subhanahu wa ta'ala ò ní nǹkan ṣe pẹ̀lú Ghulam Ahmad ó ti bọ́ pábọ́sẹ̀ kúrò lára ẹ̀ pẹ̀lú gbogbo rọ́yì tá lọ́lọ́run rán tó jẹ́ òpùrọ́ báyìí ní ogun ànábì ọlọ́run ìyá zambi rabbina subhanahu wa ta'ala Ghulam Ahmad kò síbi tí wọ́n ti dárúkọ ẹ̀ àfi kó já sí pé bóyá wọ́n fi la'natullahi kún pé ọlọ́run kò bínú sí àbí wọ́n fi kún pẹ̀lú wípé kí wọ́n dárúkọ ẹ̀ kí wọ́n yẹ̀yẹ́ ẹ̀ pé olórí burúkú yẹn kí wọ́n sọ̀rọ̀ ẹ̀ láyìí dá wípé ọ̀gbẹ́ni yẹn babala Maradona ni alágbárí burúkú ọ̀gbágbá fún wọn náà gbogbo oríṣiríṣi oríkì tí ò dábẹ́ yẹn ni wọ́n fi ń ròyìn Ghulam Ahmad káàkiri àgbáńlá yìí ẹ̀yàn yàwá ní ẹ̀sìn Islam báwo ni Jamadiya ṣe wá fẹ́ máa proof wípé Ghulam Ahmad ní kò síbi tí wọ́n ti dárúkọ wọn táyé ò ní máa yìn ń bọ́ náà ti yìn wọ́n dárúkọ ẹ̀ lóòótọ́ ó ṣeé ṣe kó gbajúmọ̀ láyé mídíà tání ò tiẹ̀ ní gbajúmọ̀ ẹ gbọ́ láyé mídíà tání ò ní gbajúmọ̀ anybody tó bá ti ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú mídíà kò ní ṣaláì ló kọ bẹ́ẹ̀ lórí Facebook ẹ ra àwọn orúkọ mi sẹ́wọ̀ pé mo ti gbọ́ orúkọ yìí láì mọ iye ìgbà àwọn tó ń ṣe dé orí ìtàgé wọn lórúkọ àwọn tó ń gbá bọ́ọ̀lù wọn lórúkọ ṣó gbajúmọ̀ táwọn Ronaldinho ni àbí Messi ṣó gbajúmọ̀ táwọn yẹn ni àbó gbajúmọ̀ tó Maradona ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà ṣé ó túmọ̀ sí pé ẹni rí làwọn tá a sọ yẹn nígbà tí ayé bá mọ̀ wọn káàkiri tó yẹ pé tán bá wọ̀ ìlú kan báyìí tẹrú tọmọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ òun náà ni wọ́n fẹ́ máa bù wọ́n so dì má wọn. gbogbo wọn yìí kò túmọ̀ sí nǹkan kan wípé Ghulam Ahmad wá jẹ́ òjíṣẹ́ ọlọ́run tòótọ́ ẹni wípé ó lókìkí ó dẹni tí wàá lókìkí náà ànábì ọlọ́run kọ́ ẹni tí ọlọ́run kàn rán sí ìletò ẹ̀ tó kàn lọ jíṣẹ́ fáwọn ará abúlé ẹ̀ lásán tó sì parí iṣẹ́ ibẹ̀ náà ló jíṣẹ́ níbẹ̀ náà ló kú sí náà ànábì ọlọ́run kí wá ní àbùkù onítọ̀hún yẹn kò bá dáa kíjọ yìí lọ kọ́ bí wọ́n ṣe ń ronú. wà máa ha nubu àtúnúkúrọ wàyí àná náà sọ sayursiluna alhadaya min aqsal biladi wa yatunaka min ba'id fahadhi nubu àtú aidan sadarat min yawmin lam yakun yatini ahadun hatta min ba'di 10 amyalin takriban. Ghulam sọ pé nínú àwọn revelations tóun ti rí gbà táwọn àsọtẹ́lẹ̀ tọ́lọ́run ti sọ fún òun tẹ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀ ní ìgbésí ayé òun tóun sì ti sọ sílẹ̀ látẹ̀yìnwá tẹ́lẹ̀ fún nǹkan bíi 20 ọdún sẹ́yìn òun náà ni wípé àwọn èèyàn máa fi ẹ̀bùn ńláńlá ránṣẹ́ sóhun Ghulam Ahmad àwọn èèyàn máa fi ẹ̀bùn owó bàǹtàbàǹtà ránṣẹ́ sóhun láwọn èèyàn tóun ò tiẹ̀ mọ̀ rí tóun mọ̀ tóun ṣe fún wọn tóun fi lẹ́tọ̀ọ́ sí àwọn ẹ̀bùn kàǹkàǹkà náà ó nígbà táwọn ìṣẹ̀lẹ̀ wá ń ṣẹlẹ̀ lòun wá rántí mo sọ fún wa pé àníṣe bí Ghulam Ahmad bí ìgbésí ayé ẹ̀ ṣe rí nìyẹn nǹkan míì wà nígbà míì tó já sí wípé lápèjúwe ìgbà tó fẹ́ kọ bàrà yìí ní Ahmadiyya ó sọ wípé òun fẹ́ defend ẹ̀sìn Islam ni òun sì fẹ́ kọ̀wé tẹ́nìkan ò kọrú ẹ̀ rí báwo làwọn èèyàn ṣe ní fowó ránṣẹ́ sí báwo làwọn èèyàn ṣe ní contribute fún torí pé gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ ẹ̀sìn Islam á fẹ́ wò lóòótọ́ pé tabarẹ́ nìkan tí ó bá wa defend ẹ̀sìn Islam yìí against àwọn ẹ̀sìn tó wà ń ta Hinduism Buddhism Confucianism gbogbo àwọn ẹ̀sìn Sikhism oríṣiríṣi àwọn ẹ̀sìn tó wà nílẹ̀ India tabarẹ́ nìkan tó lè bá defend ẹ̀sìn Islam lọ́nà tí ó pa àwọn ẹlẹ́sìn yẹn lẹ́nu mọ́ sáwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀ lóòótọ́ ṣé wọ́n nífẹ̀ẹ́ bọ̀ ránṣẹ́ sí ṣé wọ́n ní máa yìn ṣé wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ ó túmọ̀ sí pé in tí ó lè ṣẹlẹ̀ ní Ghulam Ahmad ń sọ
ní tó lè ṣẹlẹ̀ torí pé nílẹ̀ India gbà yẹn kò síjọba ẹ̀sìn Islam kankan tó mójútó ọ̀rọ̀ ẹ̀sìn Islam tẹ́nìkan bá wá dìde láwùjọ tí wọ́n ti kórìíra mùsùlùmí tá kórìíra ẹ̀sìn Islam tí wọ́n sọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam láìdá tẹ́nìkan bá dìde tó lóun fẹ́ help ẹ̀sìn Islam ó súnmọ́ káwọn èèyàn máa fowó ránṣẹ́ sí ó súnmọ́ káwọn èèyàn máa fẹ́ bùn ránṣẹ́ sí ṣùgbọ́n ṣé gbogbo tó tiẹ̀ ń wí ìjó tiẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́ insha Allah ta'ala à ń bá a bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ náà nìyẹn Yorùbá ní mò ń fà á bọ̀ ẹ̀ lógún ṣé àbọ̀ ejò a máa gbénu sàní ẹ jẹ́ kí n fà á jáde lódìdí kẹ́yìn rí ẹ ṣáà máa bá mi bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nínú ìgbésí ayé Ghulam Ahmad tó ní Ọlọ́run ti sọ fún un tẹ́lẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n máa kó owó wá walam yakun ahadun yursilu ilayya hatta kirshan wahidan hadiyya ó ní tẹ́lẹ̀ lásìkò tó ń sọ àwọn àsọtẹ́lẹ̀ yẹn kò sẹ́ni kankan tí fowó ránṣẹ́ sóhun àwọn èèyàn máa ń wo nígbà tó wáyá nísìlẹ̀ àwọn èèyàn bá ń kó owó kẹ̀tíkẹ̀tí wá bá òun Ghulam Ahmad. irú àwọn ọ̀rọ̀ yìí bákan náà kí n má bàa bá lọ níwo ná bí yóò bá ti wí ẹ lọ sínú tíra Nuzulil Masih tíra kan wà náà tó ń pè ní Ijazu Ahmadi page 256 ẹ rí irú ẹ̀ ń bẹ́ẹ̀ náà tó ní pé tẹ́lẹ̀ àwọn èèyàn máa hun ṣùgbọ́n lọ́n ti ṣàdéhùn fún un pé àwọn èèyàn ó máa kó wá fún un láti ibi tóun ò tiẹ̀ dé rí àtàwọn èèyàn tóun ò ní máa ń pa wọn wọn ṣáà máa kó wá fóun ni. bákan náà ẹ wọnú tíra Siratul Mahdi tẹ́tí ń gbórúkọ ẹ̀ láti gbà yí wá tí ọmọ Ghulam Ahmad ti ṣe Bashir Ahmad èyí tí wọ́n pè ní Qamarul Anbiya òṣùpá gbogbo àwọn ànábì Ọlọ́run bẹ́ẹ̀ sì ni wọn kì í ṣe ànábì ní tiẹ̀ ṣùgbọ́n olùṣùpá gbogbo àwọn ànábì Ọlọ́run kò burú kí ẹ máa jó ṣùpá àdínì òbá máa jẹ́ òrùn àdínì kò ṣe nǹkan kan ẹ̀sìn tó bá mú wájú déwájú Ọlọ́run òun náà lọ́lọ́run fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. ẹ wo story number 157 àti story number 341 inshallah ta'ala ẹ ó tún bá ọ̀rọ̀ yẹn níbẹ̀ bákan náà. nínú ọ̀nà tó lòún gbà rówó nínú Ijazu Ahmadi page 256 ní gbọ́dọ̀ má kà á fún wa bó ṣe wà ń bẹ̀. ó ní liyakun wadihan anni sajjaltu fi kitabi Nuzulil Masih 150 nubu'a wa fi hali kauniha kadhibatan sayanalu shaykhu sana'ullah 150,000 روبية ويتلخص من التسول ويتخلص من التسول من باب إلى آخر. Ghulam Ahmad fi ẹ̀sùn ìmá tọrọ bára káàkiri ó fi kan Sheikh Sana'ullah Al-Amritsari àfáà tó wọn àti ẹjọ́ wọ́ọ́kò tí Ọlọ́run fi gbẹ̀mí lọ́rùn Ghulam Ahmad látara ìpè burúkú èyí tí ó ṣẹ́ fún rẹ̀. Ghulam sọ yìí pé Sheikh Sana'ullah ó lọ ń tọrọ bára káàkiri láti jẹ lẹ́kẹ̀ẹ́ ní irọ́ ti báyé Ghulam Ahmad jẹ níṣẹ́ ẹbí lọ́wọ́ Jamadiya ṣé Sana'ullah máa ń tọrọ káàkiri kódà débi wípé Ghulam Ahmad accuse Sheikh Sana'ullah wípé ó ń jẹ látara wíwẹ òkú pé ṣe ló ń wẹ òkú ó ń wẹ òkú tà tó bá wẹ òkú yóò gbowó ń díẹ̀ ó tún ń jẹ látara títa aṣọ òkú Allahul musta'an. Ghulam Ahmad ló fi rí àwọn ẹ̀sùn burúkú wọ̀nyí kan Sheikh Sana'ullah Al-Amritsari ìgbà tó padà wá yá nínú àwọn ọ̀rọ̀ mi náà àkọsílẹ̀ míì tó ṣeé ṣe kí n ti sọ nínú tíra díẹ̀ nínú àwọn irọ́ nínú àwọn késẹ̀tì díẹ̀ nínú àwọn irọ́ Ghulam Ahmad ó padà wá retreat lórí ọ̀rọ̀ yẹn ó kó o jẹ ṣùgbọ́n kò láàmọ́lẹ̀ wípé àṣìṣe òun náà ni ọ̀rọ̀ tóun sọ tẹ́lẹ̀ àbí tóun sọ nípa Sheikh Sana'ullah pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ ẹ̀rí ìgbà tí wọ́n jágbọ́n Ghulam Ahmad tí wọ́n sọ fún wípé n tó sọ nípa lágbájá kò rí bẹ́ẹ̀ kàkà kó jẹ́wọ́ wípé n tóun sọ irọ́ ni o kọ́lọ̀ kó foríjì wọn kò sọ bẹ́ẹ̀ torí pé kì í ṣàṣẹ ẹni kó máa tọrọ àforíjì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe padà máa gbọ́ kò jẹ́wọ́ wípé n tóun sọ irọ́ ni ó kàn rọra dọ́gbọ́n yí ọ̀rọ̀ yẹn padà ni ṣùgbọ́n tó ń sọ níbi ìjáde ẹ̀yìn yẹn wa òun ni wípé ó ní jàmáà òun pọ̀ tí Sheikh Sana'ullah tó ń bá òun kò tó bá lè pe àwọn àsọsílẹ̀ tóun sọ tó sì rí bẹ́ẹ̀ gbogbo ẹ̀ 150 tóun kọ sínú tíra Nuzulil Masih tí Sheikh Sana'ullah bá lè pe gbogbo ẹ̀ kó já wọn nírọ́pá àwọn ìṣẹ̀lẹ̀ ìyanu yẹn pé wọ́n ṣẹlẹ̀ nínú ìgbésí ayé Ghulam Ahmad òun Ghulam á fún ní 150,000 rupees lórí àwọn àsọtẹ́lẹ̀ yẹn ó wá ní so bàbá náà á lè kó rẹ̀ níjànú kò ní lè máa tọrọ bára káàkiri mọ́. Ghulam sọ wípé àwọn ọjọ́ tóun ti kójọ nísìn ó ní wọ́n lé ní 100,000 ó ní inna adada jama'ati yarbu haliyan ala 100,000 àwọn ọjọ́ òun ti lé ní 100,000 falaw talabtu rupiyatan wahidatan min kulli murid tí máa ní kí muridi kọ̀ọ̀kan mú wọn 1 rupee wá saytujma'u indi 100,000 rupiya òun á ní bí 100,000 rupees lọ́dọ̀ wasa uhdiha kullaha li Sheikh Sana'ullah òun á kó gbogbo ẹ̀ pátápátá fún Sheikh Sana'ullah ẹ̀rin tó ń sọ níbi nísìn ọkàn ẹ̀ balẹ̀ sí àwọn ọmọlẹ́yìn ẹ̀ wípé àá pé kí wọ́n kówó wá yẹn wọn kì í kọ ohun òun nítorí òun bá ti sọ fún wọn náà ni wọ́n gbọ́ nínú ọ̀nà tó ń gbà rí jẹun náà ni pé òun ní àwọn àjọ tí wọ́n fi tọkàntọkàn sí wọn tó ń bá ti ní ẹ kówó wá wọ́n ń kówó yẹn wá náà nìyẹn Allahul musta'an. ṣé gbogbo àwọn ṣéwù tó ń gba hadiya ó dàbí pé ẹlòmíì tó ń fi ìyàwó ẹ̀ ṣe hadiya fún mọ̀ṣẹ́wù pé kí ṣéwù kí ó bá wọn pọ̀ nǹkan kan sí lára àbí kó bá wọn bí wìláyà sí lára síwájú kó tó máa bọ̀ lé máa wá sun ọjọ́ kejì ọjọ́ kẹta lọ́dọ̀ wọn. gbogbo àwọn yẹn náà ó túmọ̀ sí pé àwọn ṣéwù yẹn náà ẹni Ọlọ́run ni wọ́n torí pé àwọn mọ̀lẹ́bí àwọn mùrídì wọn kì í kọ ohun wọn
ní táwọn ṣéwù yẹn bá ti bá wọn sọ òun náà ni wọ́n ń gbọ́ torí pé mímọ́ tí Ghulam Ahmad fẹ́ lò níbi wípé mo láwọn àjọ tí wọ́n ń gbọ́dọ̀ sí mi lẹ́nu tí bá ní ẹ̀dá 1 rupee wá èèyàn 100,000 gbogbo wọn ti contribute 100,000 rupees nìyẹn ó ti tó ní tóun máa kó fún àfáà súnà tí ó ń jẹ òun níyàn ìyẹn Sheikh Sanaullah Al-Amritsari ọlọ́run kó bá kẹ́ Sheikh Sanaullah Al-Amritsari kó sì bá fi Ghulam Ahmad síbi tó bá tọ́ sí nínú ìran ìyà èyí tó ń bẹ lọ́dọ̀ ẹ̀. Àmín. Bákan náà nínú tírà Siratul Mahdi tẹ́ bá lọ